kẹta tí a ti ń pè ní Tuesday ọwọ́ yẹn ó yá kó gbiná. Ẹgbẹ́ èmi ò mẹ́ni tó ti inú ẹ̀ jáde tó ń fi ègbò alájọbí gba ẹ̀yà. Mi ò mẹ́ni tó ti inú ẹ̀ jáde tó ń sọ pé tó o bá gbọ́ràn sí mi lẹ́nu o ò ní níbi ìjókòó láyé. Mi ò mẹ́ni tó ti inú ẹ̀ jáde tó sọ wípé tó bá jẹ́ pé mi mo tẹ̀lé lórí o ò ní rọ́nà gbégbà. Ẹgbẹ́ Bíbélì wípé nílé láò fi wọ́n rẹ́ fífibú láò fi wọ́n bù nítorí pé inú àwọn ọ̀tá ẹ̀dẹ̀ kò dùn sí ilé rẹ. Lórúkọ Jésù, bàbá ló fogun jà ẹ́, ìyá ló fogun jà ẹ́, ọ̀rẹ́ ló fogun jà ẹ́, ẹbí ló fogun jà ẹ́, ọmọ ló fogun jà ẹ́. Before 3 days, ó máa fi iná jáde láyé fún ọ. Dádì, kábíyèsí rẹ̀ 2024 yìí àtọ́sù tó máa mú má sùn lórí àdúrà o. Kí mo ní kó má sùn? Àwọn kò fẹ́ kó fayọ̀ parí ọdún, àwọn kò fẹ́ kó fìdúró sọdún yìí, ṣùgbọ́n bó o bá ti kú fún àdúrà ọ̀tá wá wọ́n fẹ́ kò sálò kámà wọ́n bá ti wọn lọ, ṣùgbọ́n kó má bàa níbẹ̀ ni mo fẹ́ pariwo wò yìí. Ẹ̀nàwó méjèèjì àṣàṣì tá a fẹ́ fi mú ẹ ní ọ̀dì 30 oṣù kọkànlá lórúkọ Ọlọ́run àánú àtẹni tó ní àṣàṣì àtẹni tó dì í lórúkọ Olúwa ó fàkọ́ bí ẹ̀dí o. Sá ájọ́lì ẹni kí wí wípé àtó ti bímọ àti òbímọ gbogbo ibi tó bá ṣe tì ọ́ àtòkù tó bá gbé nítorí ẹ̀ lórúkọ Jésù á fi ra ìdí. Ẹ jẹ́ kí gbogbo ènìyàn ẹ kà náwó báyìí. Ẹ náwó. Orí bó ṣe kábíyèsí rẹ̀. Mo ń pariwo, mo ń kéde ẹ̀. Má jókòó níbi tó ti ṣèké. Áńgẹ́lì orí òkè yìí lágbára púpọ̀. Mo sọ kankan fún bàbá kan lánàá. Mo rí àsìkò kan tí mo wà yìí. Àsìkò tí mo rí ìrírí, mo tún fi ìrírí kún ìrírí. Nítorí kí ìtàn mi lè pọ̀. Torí tí bá kú, a jẹ́ pé iṣẹ́ Olúwa yẹn ṣe kiri, ó gbé. Ṣùgbọ́n bí n bá rí nǹkan fi pàtàkì láàkọọ́lẹ̀ pé ìdílé ìjà o, ṣùgbọ́n àánú ṣe kiri, ó rà padà. Ìwọ tí ìkan yìí bá dé bá, tó bá ti tó àkókò yẹn má ṣe báyìí, báyìí ni kò ṣe ṣe, má wáṣẹ́. Bàbá, kí mo ní kó má ṣe? Kì í ṣèrò lálẹ́dì, ṣe kékeré. Mọ́mì, tó bá jẹ́ èèyàn 6 ló bá ń sè ní tòótọ́, táwọn 6 yẹn bá ní owó, kò sẹ́rù tí wọ́n lè gbé. Ṣùgbọ́n tí ò bá sí, pásítọ̀ yẹn ò ní gbẹ́ dùn. Amen? Mo sọ òótọ́ fún ẹni sà. Ẹ kíyèsí, mo wá ṣiṣẹ́ lórí àmì kan débì. Àṣé pé èkú kan jẹ́ èèyàn kan bì. Ohun tí yóò jẹ́ kó fi nísìmí nínú ọkọ láyé. Ègú wípé tó o bá ti gbọ́ pé má ṣe nǹkan yìí. Tó bá jẹ́ èmi mo jẹ̀gẹ̀ sí ẹ lójú, ó ní sí mi o. Amen? Gbogbo wòlíì ẹ ṣiṣẹ́ ń bẹ̀. Kó kà má dàbí pé à ń wèwé odò, ẹ̀ ń ṣe gbogbo ẹ̀, orí kí ló bọ́ sí pàkó. Amen? Ègú kí la máa pè? Ègú ẹ̀jẹ̀ bàbá mi. Ọlọ́run ṣòro mi láti ṣàmì yìí pẹ̀lú fáyà. Lórúkọ Olúwa, èmi sọ̀rọ̀ bí àṣẹ àti wòlíì. Ègú tí ó àti ayé rán sí ọ látẹnu bàbá. Ègú tá a rán sí ẹ látẹnu ìyá. Ègú tó ní kó o ṣiṣẹ́ nípa aya. Ègú tó ní kó o ṣe nípa ẹbí òbí rẹ. Láti sísí iná rẹ̀ dànù lórí ẹ̀. Sá, ègú dẹ̀ máa ń jẹ lòmíì. Nígbà tí ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ayé tèmi lèmi fi ń gbàdúrà. Amen? Nígbà tí ẹbí ilé bàbá lè pè ẹ́ wípé láńgbájá a dẹ̀ ní ìdì kan báyìí lọ́jọ́ báyìí, ṣáwọn náà ṣiṣẹ́ sí ẹ lọ. Wọ́n mọ̀ kó tó wà. Bó o bá ṣe o ò ní lówó o. Amen? I'm telling you. Ṣùgbọ́n síbẹ̀ nígbà tí kì í dẹ̀ ṣe pé àwọn olóṣèdá mi. Èmi tí mo rí àwọn ọmọ bọ́ ìgbónú ẹ̀jẹ̀ Jésù.
tí ẹ̀jẹ̀ Jésù gbénú mi lèèyàn kan dẹ̀ ẹ mọ̀ bí mo ṣe dìde ní àbẹ́ mọ̀ bí mo ṣe là èmi ti dájú láti ilẹ̀ mi ọ̀rẹ́dí torí kì í ṣe ìyá mi ló tọ́ mi dàgbà bàbá mi ò tọ́ mi dàgbà mi ò mọ̀ ìyá níyà wọ́n bí mi lèèyàn kan dẹ̀ máa sọ pé òun ìyá tèmi òun fẹ́ fẹ́ kú bá mi ò fẹ́ kú gbogbo ìṣẹ̀dá ìnáwó bó bá wọ ẹ̀kọ́ mọ́nà ibi tó yẹ kẹ́lómi ti gbáre ègún ẹbí ló ní ògùn ẹ̀jìnà sí ibi tó yẹ kó ti méèkì ẹ̀ ègún ẹ̀jẹ̀ ló kó ìṣòro bá láti ìgbà tó ti kó ègún àwọn òbí ẹ̀ kò jẹ́ nǹkan kan mọ́ nínú ayé ó kà forí tì í ẹni tó ṣàmì bí lórúkọ Ọlọ́run àánú ègún tó ní pé bó ṣe lọ ló ṣe padà àfi tó bá wá jókòó lé bàbá ẹ̀ lórúkọ Ọlọ́run àánú àṣẹ iná rẹ̀ dànù lórí ẹ̀. Àwọn àmì wò lé. Oh my God, oh my God. Ìgbé kádàrá mi o, ìgbé kádàrá mi. Ẹ jẹ́ kí gbogbo èèyàn lọ́wọ́ yẹn padà. Àmì kan tó kù fún ẹ rèé. Bó o bá dẹ̀ ṣe fa àmì yẹn tó láńgẹ́lì tó láàmì yìí dẹ̀ máa fara hàn. Ṣùgbọ́n gbogbo èèyàn fàyè gbà níbi tá a sọ fún ẹ wípé ó dìgbà tó bá kọ́kọ́ gbòòkó àkọ́bí sí ìgbà láyé ẹ̀ tó máa nítumọ̀. Ibi tá a sọ fún ẹ wípé tí o mọ̀ pé Ọlọ́run àkọ́bí ìwọ gan fúnra rẹ̀ tí o ti ń wo ipò tó wà tí o dẹ̀ ti sọ fún Ọlọ́run wípé àyà tí mò ń jẹ lọ́wọ́lọ́wọ́ promise àfẹ́ tí mo ní lọ́wọ́lọ́wọ́ mama jẹ́ kẹ́kọ̀ọ́ bí mi gbé tí o ti bó ti dèkú ẹnìkan tó lọ́wọ́ tó ṣàmì níbi tí ìran èkú lè sọ pé òun ò ní jẹ́ kó pàṣẹ ibi tí ìran èkú lè ti sọ pé àwọn ò ní jẹ́ kó jèrè lẹ́dọ̀ọ́dún alẹ́ ibi tí ìran èkú ti sọ fún ẹ wípé bàbá mi ò dúró jẹ wọn mọ́ ìwọ gan fúnra rẹ ò ní dúró jẹ wọn mọ́ gbogbo bíi tí èkú yẹn ti gbà ọjà bó o bá ṣe fà níyẹn bẹ́ẹ̀ làmì tó fara hàn lórúkọ Olúwa àṣẹ pẹpẹ o ó yá finá rẹ̀ dà lórí wa.